jẹ́ nkẹ́ni tó fẹ́ mi dénú. Ẹ jẹ́ nkẹ́gungun ìyá mi o, ẹ jẹ́ nkọ́pẹ́yẹmí Àyìndé. Ọpẹ́yẹmí mi ó kú ọdún o, Olúwa ṣẹ́gun òkú àṣeyẹ. Àyìndé mi Àyìndé owó, Àyìndé mi Àyìndé ọlá o. Mọ̀mí mò ń lò ní kí dádì mò ń. Aláyìndé mi ìwà pẹ́ láyé. Báyé bá ń jáyé dìgbà bá ń jẹ́gbà. Onímọ̀yà onímọ̀ nira. Onímọ̀ nira òun Ọpẹ́yẹmí mi wá sọ́pọ̀lọpọ̀ ọdún láyé bá mi sàmì ẹ̀sẹ̀ lónìí rẹpẹtẹ. Àyìndé mi Àyìndé owó, ẹ dákun ẹ jẹ́ n Àyìndé mi Àyìndé ọlá. Olúwa ṣẹ́gun mi ìwọ ló lò ní olóríire tí gbogbo èèyàn mọ̀ sí. Dádì mò mi ò lóríire, ọmọ wọn nílé Yusufu mi mẹ́ẹ̀ẹ́dá gánjọ́ fẹ́lẹ́dùmarè bí o. Ẹni ọdún báláyé ó yẹ kó sọ pé èmi báyìí dúpẹ́ pípò tún kàkàbà yìí láyọ̀ bí o. Inú rí àdùn kalẹ̀ bá mi sàmì àṣẹ lónìí rẹpẹtẹ. Ilé ló bá wà ní òròde, ẹ̀yìn ìkùlé ló bá wà ní owó ọ̀dẹ̀dẹ̀, yàrá ló bá wà ní owó ọ̀kánkán lé o. Mọ̀mí mò gangan lónìí máa kí dádì mò. Ìfẹ́ rẹ gangan ló gbé mi débí. Adéwùmí Grace gangan lónìí báńkì ìfẹ́ mi dáadáa. Báńkì bàbá Mọ́yọ́lúwà mi, ìdùnnú mi, kò rí kò sùn mi. Eléyìí gẹ́gẹ́ mi màná ni. Olójó pa mí, dákùnrè má pàyìndé mi. Òun dákùnrè má fọpẹ́yẹmí mi ò lóríire. Ó tún wá nìyẹn bá ìdílé bàbá tó bí ẹ lọ́mọ. Ọba mọ̀dún ní ìṣẹ̀lẹ̀ bàbá rẹ̀, ọmọ kóró wa. Tàǹtàǹtà ni bàbá rẹ̀ bí lẹ́kọ́ lẹ́rù lọ́ba. Ọmọ yúwẹ̀ nílé, yúwẹ̀ lóde. Ọmọ àṣẹ fún kára, ọmọ oníbọ̀ tírín, ọmọ oníbọ̀ tírín, ọmọ oníbọ̀ kìtìpà. Kọ́ba mọ́jà, ọmọdé ọba máa ṣe pẹ̀yà o. Ẹni lẹ́ni lọ́ba ní mọ̀rin ọba rìn, ẹni ò lẹ́ni lọ́ba ń kọ́ ajásọ ọ̀gbun. Ìwọ ni torílẹ̀ bàbá rẹ ni. Ọmọ ẹni fẹ́ kó lọ́ba ó jàre lẹ́kọ̀ọ́. Káfọmọ káfẹ́ ìyá lọ́ba rojọ́ rẹ̀ ń kọ́. Wọ́n tún jàre ìyá ń gbowó ọmọ rẹ̀ ń gbà. La fi sọ pé kílẹ̀ ń bọ̀ lọ́balẹ̀ bàbá rẹ̀. Kóró wa o lè ń bọ̀ lọ́ba o kóró wa. La fi sọ pé o kílẹ̀ ń bọ̀ lẹ́yìn bàbá tó bí yín lọ́mọ. Kóró wa lè ń bọ̀ lọ́ba o kóró wa. Ìdílé bàbá tó bí lọ́mọ màná ni bàbá olóríire. Ìyàwó rẹ̀ Àdùkẹ́ gbogbo ló gbé mi débi lónìí máa kí ẹ. Adéwùmí Grace gbogbo màná ni. Ọpẹ́yẹmí mi Àyìndé mi. Dẹ̀kun tẹ́wọ́ ẹjọ́ rẹ kó máa ṣàmì ẹ̀ṣẹ̀. Olóòní tẹ́ bẹ́ẹ̀ lóòní tí. Òní báwọn náà já wéréwéré. Òní báwọn náà já wàràwàrà nígbà kankan. Lílọ bíbọ̀ rẹ̀ ò wà níjà sófo. Òní rìn níjọ́ tẹ́bi bá ń pọ̀nà. Bẹ́ẹ̀ lóòní sílé níjọ́ tẹ́bi bá ń palẹ̀. Kò wá sí bó ṣe máa pẹ́ láyé tó. Àyìndé mi òní tọ́nà kò mọ sàré ọmọ. Dúdú lóyún dùn láráyé ṣe ń wo oyin kiri. Ọ̀rọ̀ ayé rí adùn wá fire gbogbo wá kiri. Ṣẹ̀kẹ̀rẹ̀ torí yẹn kò kí ń bá wọn ròde ìbànújẹ́. Dádì mú mi òní làlọ́ òde nígbà kankan. Omi mú lò ní máa kí dádì mú. Ó ní okun ọdún okun àṣeyẹ. Létí ẹ̀ bá wá ń já bò bá wá mẹ́ni tó ń kì ẹ́. Tí ó máa yé wọn pé Àyìnlá gangan lèmi ń